òun lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá o ọlọ́run lọ́ọ́ bàrà fọlọ́run sọ kò sára tí ò lè fẹ́rú dá ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá o ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá bó fẹ́rú dá ara tí ó dá mọ́ bànújẹ́ kọjá bó tiẹ̀ ò borí tẹlòmíràn wá tún dúpẹ́ ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá ọlọ́run lọ́ọ́ bàrà fọlọ́run sọ kò sára tí ò lè fẹ́rú dá bọ́lọ́run bá fi ẹ́ dára tó ẹ ò tó ń rí ẹgbẹ́ nìkan ò tó ẹ ṣègbéraga máa níwọ̀n bá ò borí tẹlòmíràn wáyé lọ́hùn lógo ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá bí Yorùbá bá sọ pé lọ́hùn lọ́hùn òpin síbi kan ò àrà ọlọ́run mà ni wọ́n ń wí ọlọ́run lọ́ọ́ bàrà fọlọ́run sọ kò sára tí ò lè fẹ́rú dá ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá o ọlọ́run lọ́ọ́ bàrà fọlọ́run sọ kò sára tí ò lè fẹ́rú dá ọ̀pọ̀ ẹ̀dá náà ti lówó rí o wọ́n tún padà dẹni tó ń tọrọ ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá ọlọ́run lọ́ọ́ bàrà o kò sára tí ò lè fẹ́rú dá o ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá ìdátọrọ jẹ́ wọ́n tàṣà sí mọ̀kọ́ àrà ọlọ́run ọba náà ni o ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá ìdátọrọ jẹ́ wọ́n tó gun ayé kọ́ àrà ọlọ́run ọba náà ni o ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá ọ̀pọ̀ èèyàn náà ti tọrọ jẹ rí o wọ́n tún padà dẹni tó ń tọrẹ ọlọ́run lọ́ọ́ bàrà fọlọ́run sọ kò sára tí ò lè fẹ́rú dá dídólówó wọn tàwúrè kọ́ àrà ọlọ́run ọba náà ni o ọlọ́run lọ́ọ́ bàrà fọlọ́run sọ kò sára tí ò lè fẹ́rú dá alẹ́ ní tọ́lọ́run ò ní gbé dìde o ọ̀gá gbígbẹ́ ò ní sọ wọ́n dolówó ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò lè fẹ́rú dá alẹ́ ní tọ́lọ́run ò ní gbé dìde ọ̀gá gbígbẹ́ ò ní sọ wọ́n dolówó ọlọ́run lọ́ọ́ bàrà kò sára tí ò ní fẹ́rú dá alẹ́ ní tọ́lọ́run ò ní sọdọ̀gá ewé ọ̀la ò ní gbé wọn débì kan ọlọ́run lọ́ọ́ bàrà fọlọ́run sọ kò sára tí ò lè fẹ́rú dá ọlọ́run lọ́ọ́ bàrà. wa sallallahu wa sallama wa barika ala abdihi wa rasulihi muhammadin sallallahu alaihi wa sallam sallallahu alaihi wa ala alihi wọ́sọ̀ àbí ajma'in adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run alhamdulillah ọba tí ó ṣe mi àti yín kò lórí dáadáa lénìí adúpẹ́ bàbá ọlọ́run abìyá fàánù rẹ̀ bẹ́ẹ̀ gbogbo ìgbà tábà wà láyé èrè dáadáa náà ni ọjọ́ á máa wà àmín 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 o ọlọ́run pàtàkì ọpẹ́ púpọ̀ àfàsọ́lá bàbá ọlọ́run fẹ́ kẹ́dà ó dúpẹ́ lórí báwa gan ti pàtàkì ẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo pòtẹ́dà bá bá rẹ̀ ọtí ọlọ́run kò tí ọlọ́run ìwọ ni ọ̀tẹ́ lọ́run o ìtì bẹnu kádàrà rẹ̀ lọ ń lò yẹn tó lọ yín ọkùn ọ̀nù ọlọ́run fẹ́ kẹ́dà ó dúpẹ́ bí a ti nítàn mọ́ wípé torí pé ìwòsàn nínú Islam ẹ̀kan láàrin ọ̀sẹ̀ báyìí ni máa wáyé mo nítàn mọ́ kí tòní ó tún wáyé ọlọ́run tún wá ní kí ó wá sí mímúṣẹ nígbà míì ó lè wá pẹ̀lú ntọ́pọ̀lọpọ̀ ń retí pé yọ gbà lọ ó lè gbàrà ọ̀tọ̀ míì wá alhamdulillah èyí tí èmi ọbẹ̀ lọ ni pé kọ́lọ́run ṣe sábàbí eré fẹ́mi àti yín láyé àti ní alikiyama àmín àmín lọ́jọ́ tí àwọn kan ó jòkóó
wọ́n mọ̀ gbọ́rọ̀ téèyàn bá sọ tọ́lọ́rọ̀ ní sí mọ́. ọlọ́run ní sí láyé mọ́ torí pé ọ̀nà téèyàn máa gbà lápá láyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó póríṣi. oríṣiríṣi ó lè wá ní kéèyàn ọkọ̀ àkọọ́lẹ̀ bó bá sí láyé mọ́ wọ́n máa kà bẹ́ẹ̀ni tó bá jẹ́ dáadáa ó di tiẹ̀ tó bá jẹ́ dàkejì ó di tiẹ̀ náà báwọn náà ti ń ka tàwọn kan lónìí. báwọn náà ti ń ka tàwọn kan bẹ́ẹ̀ náà ni lọ́rọ̀ wọ́n máa gbọ́rọ̀ èèyàn wọ́n máa kọ ha wípé gbígbà táwọn eléyìí náà kọjá láyé rí Allah ọlọ́mọ sì wá lẹ́ni ìyàwó. àmín o àmín ni Allah. ọlọ́run jẹ́ atánlérí jẹ́ mùsùlùmí bí wà dìde ní jẹ́ mùsùlùmí ṣe wá ní ọmọ àlìjánná ìkẹ́ àtọ́lá rẹ̀ kó máa bá anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ẹni tọ́lọ́wọ́n bá fẹ́ràn jùlọ tọ́nà sí gbogbo ayé gbogbo àwọn àfa wa pátá àwọn tá a kọjá lára wọn àwọn tá a ń jàǹfààní wọn àwọn tó jẹ́ pé àríkọ́ṣe dáadáa la rí lára wọn tá a mú ń bẹ̀. láti tó ti bẹ̀rẹ̀ débi tó ti pín. àwọn òbí wa gbọ̀n pátá tí wọn kọ́ wa lóògùn àwúre. àtàwọn tó ń bẹ láyé tó ń bẹ lọ́run. àwọn àfa wa tí wọn kọ́ wa lóògùn tájà. wọn ò gún wa lábùsọ̀rí. wọn kọ́ wa ní èyí téèyàn ó bù sárí. ìpè bá bá ti fi léyìí sárí kò sí tí ọ̀tá kan ó fi ọ́ sí. kódà yìí tó dàpọ̀ mẹ́sìn wọn kọ́ wa zánzán ni wọn kọ́ wa zẹ́ẹ̀fí. bàbá wọn kọ́ wa ní mádàrí kan. wọn kọ́ wa mádàrí kan ọlọ́run bá wa falẹ̀ kíámà ọlọ́run wò àyè tí ó dùn mọ́ wọn ni kọ́lọ́run bá wa fi wọ́n sí. amina. jáwa náà ó síra dáadáa. amina. ìhà tí kálukú bá kọ sí ìyàn lọ́ọ́ fi mọ̀ wípé ọtọ́sàdúà bí ọtọ́sí kò sí kinní kan tá a lè bá pàdé dáadáa lénìí àbí kan tí ọjà burú táwa ní àwọn àfáà wa ni wọ́n kọ́ wa àwọn òbí wa ní. tábà bunú ọlọ́run mọ́lẹ̀ ló kù. ọlọ́run mọ́sá bá wa foríjì wọn. amina. bá wa ṣe wọn lẹ́ni ìkẹ́. amina. jáwa náà ò síra láyọ̀. amina. ìwòsàn nínú ìsìlámù tèmi àfẹ́ roko jìnnà tòsí ni. àfẹ́ gbéra wa dúró. àfẹ́ gbéra wa dúró oko etílé la fẹ́ ro ká fi hanra wa bó ló ti yẹ ká dá oyin gidi mà yàtọ̀ sí gbarogbudu. oyin póríṣi. oyin póríṣiríṣi o kọ́ra ń gbà míì èyí tí èyí ṣe èyí tó jẹ́ gbarogbudu òní ó wù ọ́ lójú èyí ó ròyìn gidi báyìí ó sì máa lérò pé oyin gidi gan ni gbarogbudu. bàbá ẹlòmíràn tiẹ̀ fẹ́ lu oyin mọ́ nísìn toró ti rárá ó ti sú olóhùn tiẹ̀ rójútu rẹ̀ gan. bẹ́ẹ̀ sì ni kò yẹ ká délé mùsùlùmí kankan má bóyin bẹ́ẹ̀. bó ti kó lè mọ. bó ti kó lè mọ mùsùlùmí tá a bá délé rẹ̀ tá a bá bóyin. ó kù díẹ̀ káàtó bàbá. bó ti jẹ́ ọjà sí pé a gbọ́dọ̀ ṣàfẹ́kù gbàgbọ́ nínú ilé mùsùlùmí bẹ́ẹ̀ ni kò yẹ ká wóyin tì. bó ti kó lè mọ ní ọmọ. bó ti mọ ní ọ̀yà mọ. ọ̀nà wo la fi dá oyin gidi mọ̀ torí pé lọ́sẹ̀ bíi mélòó sẹ́yìn mo post kìnní kan pé nínú àmì tá a fi dóyin mọ̀ òun ni àmì katikati àti àmì èèrà làwọn míì bá ń kọ́mẹ́ǹtì irọ́ gbúrú irọ́ ta ẹ̀mú ni àwa yìí máa ṣe pé ọ́fíìsì kan la mà ti dóyin mọ̀. oyin táwa náà ń rẹ́yìn fúnra wa. àwa tá a rí oyin àbáṣọlá adúgbò lọ́dọ̀ Ọlọ́run. táwa gan lóko oyin tá a àwa rẹ́ tá a wálé. lóko oyin tá a mọ̀ yìí téèyàn fi náà rẹ́ àmọ́ bó ti yẹ kéèyàn fomi rẹ́ oyin. èyí tá a máa ń fi irú rẹ́. èyí tá a fi irú ẹlòmíràn lérò pé bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ nípa lágbègbè kálukú ló ní fánù bíi tí. bàbá oyin bẹ̀rẹ̀ pé a mú ewé tútù àwọn ajá àṣẹ ẹnu kókó. lẹ́nu kókó. èéfì rẹ̀ ìlàfẹ́ rẹ̀ ewé tútù ńlá ni òfin ní jẹ́ pé iná òfin ní ba orò jẹ́. tá a bá ń sọ̀rọ̀ nípa nǹkan kan tí ẹlòmíì bá mọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni lódodo èèyàn lè pàdé àwọn ọ̀daràn kantíkantí. bẹ́ẹ̀ ni. bó ti jọ já sí pé ayé ń yí náà ni. tó náà yàtà rẹ̀ sọ́lọ́ lọ́rùn. àlìjánu ti gbénú èèrà. bẹ́ẹ̀ ni bàbá. tó jẹ́ pé kò síbi tó náà lè yà sí. àmọ́ oríṣiríṣi oyin tó wà ká fi hanra wa. pàtàkì láwọn ọ̀nà bí oyin ṣe pọ̀ tó ẹ̀yin náà jáwọ́ àwọn oyin wọ̀nyí. àfàsọ̀lá. oyin la kó kalẹ̀ yìí. oyin la kó kalẹ̀ yìí. lọ́kàn ọjọ́ kan. lọ́kàn ọjọ́ kan. oyin náà sì gbogbo ẹ̀. wọn náà wò síra wọn oyin rè oyin nù lẹ́yìn rẹ̀ ń bẹ̀yẹn. bẹ́ẹ̀ ni bàbá. àwọn oyin nù. lọ́kàn ọjọ́ kan. lọ́kàn ọjọ́ kan. ẹ wo bóyin ṣe wà yìí kò ní jẹ́ àjòjì fẹ́ni tó bá ti mọ irú àwọ̀ tó yín lé ní. yóò ti yé wọn. yóò ti yé wọn torí pé Ọlọ́run ní yakharuju min butuniha sharabun mukhtalifun alwanuhu fi shifa'un linnas. Ọlọ́run ní èmi Ọlọ́run ń mú jáde látara oyin nǹkan tí àwọn èèyàn máa mu
nínú oyin ní nǹkan táwọn èèyàn máa mú wá ó wá ní mukhtalifun alwanuhu Ọlọ́run ní àwọ̀ rẹ̀ wá sọ̀tọ̀ọ̀tọ̀ kò mọ ní kọ́lọ̀ kan oyin ní pàkíyèsí wa tẹ́lẹ̀ Ọlọ́run ti pàkíyèsí wa tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ lómi bá róyin tó dúdú yọ ni oyin ṣúgà rèé. má gbàgbé Ọlọ́run ti pàkíyèsí wa o. Ọlọ́run ní mukhtalifun alwanuhu Ọlọ́run ní oyin ó ní àwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. oyin náà sì ni. Oyin tún wá yàtọ̀ síra wọn oyin ara àpáta kìí máa sàn ni. oyin ń bẹ lára àpáta náà. ìbọn gbélé dáadáa oyin ilẹ̀ kìí máa sàn ni. Allah. Oyin ara agi òun póríṣiríṣi ó lè kí ó lè sàn. Oyin lè dúdú oyin lè funfun oyin lè má dúdú tí ò ní funfun oyin lè. bóyin bá tiẹ̀ ti pẹ́ tí bá ti lọ bí ọdún mẹ́ta tẹ́ ẹ̀ bá ti rẹ̀ bí ti rí nù. yóò dúdú ni. torí pé àwọn gan fúnra wọn náà ni wọ́n padà bóyá ọ̀hún jẹ́. àwọn náà padà máa mú. ìyẹn ni wípé Ọlọ́run ní mukhtalifun alwanuhu Ọlọ́run wá ní fi shifa'un linnas Ọlọ́run ní ìwòsàn ní fún gbogbo èèyàn ó jẹ́ mùsùlùmí kò jẹ́ mùsùlùmí kò sẹ́ni tí ò ní bùkátà sóyin. àmọ́ ọkàn wa mùsùlùmí ju gbogbo everybody lọ. bẹ́ẹ̀ Ọlọ́run ti jẹ́ yé wa pé ọ̀nà oyin pọ́tọ̀ọ̀tọ̀ ìtọ́wò rẹ̀ náà sì tọ̀tọ̀ọ̀tọ̀ oyin a máa dùn oyin a máa korò. oyin máa korò lẹ́nu. àmẹ́ni tó bá fọ oyin sẹ́nu tó lọ́tẹ́ olúwa rẹ̀ ní ọgbádùn. ó yẹ kó dọ́ síbítù kó tẹ̀sí ẹ̀ o. bẹ́ẹ̀ni oyin èyí tẹ́ àmọ́ oyin a máa korò rírí oyin oríṣiríṣi ọ̀nà gbogbo àwọn ọ̀nà tí yẹn lè gbà láti lè fi test pé oyin yìí ó confam. gidi rèé ọ̀nà tó dàbí ìtọ́wò sí. Allah fẹ́ni ó bá mọ̀ lẹ́nu fẹ́ni tó bá mọ oyin lẹ́nu. ó bá ti tọ́wò ó ti mọ̀ tí ń wí. bẹ́ẹ̀ni gbogbo ọ̀nà tí wọ́n bá gbé gbà tó bá ti tọ́wò èyí tí wọ́n bá fẹ́ kù ṣe èyí tí wọ́n bá fọ́ yọ́ ṣe àfàsọ̀lá. ìtú ètò yọ látó ń sọ yìí. èyí tí wọ́n bá fi ṣúgà ṣe ìrèké ni ìmí ń bẹ tí wọ́n máa fọ́ ẹ̀kọ́ tútù sínú ẹ̀. Allahu akbar wọ́n sì pè lóyin gidi fún wa. bẹ́ẹ̀ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rù àtibọ̀tán kálá máa rí àwọn ọba bàjẹ́ lórí pé àwọn ń wówó àwọn èèyàn mí ọkàn gbébọn ni ọ̀nà tí wọ́n ń gbà ṣe ẹ̀mí àwọn èèyàn lófò ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Allah. àmọ́ lópin ìgbà tí èèyàn bá dá oyin gidi mọ̀ tí bá wá ń ta gbarogbudu èyí ń tọ̀hún ní wá bínú Ọlọ́run. lódodo oyin gidi ṣòro rí. níbi àti àbáyé dé lónìí sí i. torí pé wíwọ́n tó wá wọ́n yẹn kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ náà ó fẹ́ ta oyin gidi mọ́. ẹ̀kejì ẹni tóun náà bá ṣèèsì rẹ oyin gidi òun gangan ní bùkátà sí kò ní fẹ́ tà. mélòó ló náà rí rẹ. mélòó lẹ rí rẹ jẹ́ríkà mélòó lẹ rò pé èèyàn máa rí lára gígan. Allah. ìyẹn bíi kẹlòmí ọmọ ní àyìnbá táwọn kọjá lọ́nà kaba ló ẹnìkan bá mi ròyìn 5 litre kan ọjọ́ kan lọ́nà kaba mọ́ ẹ̀yìn kan rí nítorí pé ọjà àwọn fílẹ̀ ní àwọn bòròró mọ́ kálukú ló lọ́nà tí mo fi ń yàn àwọn èèyàn jẹ Yorùbá lọ́nà tiwọn ọ̀nà táwọn bòròró náà mo fi ń yàn èèyàn jẹ ọ̀nà nùnù ni. tora nígbàgbọ́ sí wọn báwọn náà ń gbénú gbẹ́ báwọn náà ń gbénú gbó bẹ́ẹ̀ ni ọ̀nà nùnù ọ̀rẹ́ pé nùnù mi ń bẹ kò ní lọ́wọ́ màlúù nù rárá. nùnù mi sóyà bìsì náà fi ń ṣe é sí. ni wọ́n fi ń ṣe wọ́n máa fi kíní ose èso rẹ̀ wọ́n fi ṣe kọ́dọ̀ orí àmọ́ tó ń wò yẹn mọ́ ìsánú yẹn tó jẹ́ wípé wàǹfààní tí ń bẹ ń bẹ wọ́n máa fọ́ gẹ̀dẹ̀ ṣe. Allahu akbar. nígbà tí wọ́n máa fọ́ gẹ̀dẹ̀ ṣe wọ́n fọ́ gẹ̀dẹ̀ ni ẹ̀ pàdé pẹ̀lú àwòsí ní mà kẹlòmí ọwọ́ aróyin lórí àwọn bòròró pé àwọn tó ń gbénú gbẹ́ wọ́n pàfẹ́tì níbi bẹ́ẹ̀ ni wọ́n gbúdù níbi ká sí oyin gbarogbudu tí oyin ṣúgà. oyin ní òórùn tiẹ̀ ẹni tó bá dóyin mọ̀ gbogbo ọ̀nà tó bá gbé gbà tẹ́ ẹ bá ti sí ẹ mọ̀ ẹni tó bá gbọ́ òórùn ẹni tó bá mú ẹni tó bá dá oyin mọ̀ sọmọ pé àǹfààní táwa ní nísìnyí wípé àwa dàgbà síbi téèyàn ti rẹ́ oyin àsìrè ibi táwọn àgbàlagbà ti tú ọlẹ̀ pé bá ti dalẹ̀ báyà ń lè rẹ́yìn nu. à ń lè rẹ́yìn nìyẹn bá bá jẹ sàárì tán àmọ́ yìí tá a lọ lè rẹ́ kátó kásùbà adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. ó jẹ́ kí ọ̀nà tí yẹn bá gbé oyin gbà kó tá a bá wá ń ṣàlàyé nípa pé ìtọ́wò oyin gbogbo ọ̀nà yìí pé tẹ́ bá sáná sí oyin a máa jò èyí tí ẹ bá soyin kò ní jò tẹ́ bá tọ́ sérí èékánná yóò sàn wálẹ̀ èyí tí ẹ bá ṣe gidi òun ọ̀lẹ̀ mọ́ eré èékánná tẹ́ bá dà sínú omi bó ni ó ṣe. kálukú lọ́mọ́nà tí ń gbà ṣe títí ẹ̀. àmọ́nà tó fẹ́ jọ̀gá òní tọ́wọ́ oyin. ẹni tó bá mọ̀ lẹ́nu ẹni tó bá mọ oyin gbogbo pákéjì tá a bá wò lè fún oyin tẹ́ ẹ bá ti já
fẹ́ni tó bá mu oyin òórùn rẹ̀ lásán bẹ́ẹ̀ bá wá dá màá ń bi òórùn ẹ dá màá níbi ìtọ́wò tóyin bá pẹ́ ńlẹ̀ òórùn rẹ̀ máa yàtọ̀ oyin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ rẹ wá òórùn ẹ̀ yàtọ̀ ìyẹn bí ẹja dá oyin ní ti ṣàlàyé kí la wá lè máa mísì mọ́ oyin báwo la ṣe lè lò ó torí pé anabi sallallahu alayhi wa sallam gan yìí foyin ṣeré. nígbà tó náà ń bẹ láyé. àfáà àgbà ibn al-Qayyim al-Jawzi rahimahullah nínú Sadul Ma'adi wọn ní wa kana rasulullahi sallallahu alayhi wa sallam yasrabu bilma'i ala riki wa bizalika sirru badi'u fi ifsi sihati la yudrikuhu illa al-fatin wal-fadil. Wọ́n là anabi sallallahu alayhi wa sallam máa mu oyin pẹ̀lú omi anabi ó bomi níwọ̀n bá sínú kọ́ọ̀bù láàárọ̀ anabi ó wà tóyin díẹ̀ sí òní ọkọ̀ọ̀kọ̀ fi tẹ́lẹ̀ ẹnu. àfáà àgbà ibn al-Qayyim ní ẹnìkan ò ní máa dánrú ẹ̀ wò àfẹni tí ó bá ṣe làákàyè ló fún àwọn ọ̀tọ̀kùlú èèyàn àwọn tọ́lọ́wọ́n bùn làákàyè ní ìwòsàn tí ń bẹ́ẹ̀ bí kéèyàn fi oyin àtomi tẹ́lẹ̀ ẹnu ẹ̀ láàárọ̀ láì tí jẹ nǹkan kan bẹ́ẹ̀yàn bá ń dánwò àfàzọ̀lá ẹyin gbogbo oyin ara máa ń ro mí ni ogun jẹ̀dí ni bẹ́ẹ̀ ni ogun sétọ̀ ni ogun bá ni máa dágbà ọlọ́run nìkan lọ́ba àwòsàn àsìbáàbò léwé àtegbò ló jẹ́ torí pé bóyin ṣe jẹ́ ìwòsàn yìí àwọn kan bẹ tí wọ́n bá lá oyin wọ́n máa bì ní ìwòsàn tí wọ́n sì ń bẹ̀nu bóyá bí ewúro lọ́rùn fi sí. Allah kọ́mọ́sàfara. kọ́mọ́sàfara ìyẹn wàá jọ wípé bóyá nítorí tóun wá la tó wá bì. àwa yòókù náà wá ń gbọ́. ogun ara ni bí yẹn bá ń jí mu láàárọ̀ wọ́n rí pé ń gbà ọba tí ó ní ẹ̀mí wa ó fún wa láwọn nǹkan ìwòsàn ọ̀kan gbòógì nínú ìwòsàn tọ́lọ́run fún wa tí èèyàn ò lè fi kọ́ ọlọ́run gan ló pè ní fi ìsìfà only nas ọlọ́run ní nínú ẹ̀ ìwòsàn wà fáwọn èèyàn ń bẹ̀ àti wàá lọ bó la ṣe lò fún èèyàn fẹ́ fi tírìtì ojú dídùn èyíkéyìí ojú dídùn tí ìbá wù kó ṣe ń bẹ̀ tí ìpójú rẹ̀ fọ́ yányán o bẹ́ẹ̀ ni o bó lọ sí lè máa lò tó o bá kàn ún nìkan sí kí ló lè lọ pẹ̀lú ẹ̀ bó la ṣe lè mix ẹ̀ pẹ̀lú rose water bó la ṣe lè mix ẹ̀ pẹ̀lú babinaj fojú ikọ́ bó la ṣe lo oyin pẹ̀lú ọsàn wẹ́wẹ́ àti wàrà bóyá milk pẹ̀lú kọ́ nìkan bó la ṣe lè fún ọsàn wẹ́wẹ́ tá a fún ọsàn wẹ́wẹ́ sínú kọ́ọ̀pù kan á da oyin ìwọ̀n kan náà sí àmísì ẹ̀ ẹni tó ní kọ́ kò sí ìtọ́kàn wọ̀ wọ́n lọ lọ́wọ́ ayé nù kéyìn tẹ ibi tó lọ ni wọ́n ti sọ fún ọpọ lọ́wọ́ ayé nù. ìwọ lù sọ́rọ̀ lọ́rùn kó kí lọ́lọ́run ó sì. kọ́ kí lọ́lọ́run ó sì. omi ọsàn wẹ́wẹ́ àtoyin amábi tá a fẹ́ lọ lónìí ni pé kí ni àmì tá a fi dá oyin mọ̀ wo bó ṣe pọ̀ níwájú mi. ibi tá à ń lọ rèé. eléyìí wúyàn lójú àbí òwúyàn lójú. ó wúyàn lójú bàbá. kò sọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ rárá. ó fine. ọ̀rẹ́ wa ọwọ́ èèyàn nu. Allahu Akbar. bí ẹ bá rí eléyìí lọ́jà nísìnyí èèyàn sáré sí àbí. ó wojú rí kò sí tí wọ́n pè fún yàn téèyàn lè kówó lè. ṣúgà tó lálàáfíà wọ́n tún wá da oyin sí. La ilaha illallah. ibi táwọn èèyàn tí wọ́n ti ń wá parun fúnra wọn nìyẹn. wọ́n wá tó da oyin sí nínú àwọn tí wàá tẹ̀lé wọn máa kí wàláhì tàláhì. ó bóyin nú ẹ̀ kò ní ọ̀rẹ́ wà lójú àbí ọ̀rẹ́ wà lójú. ọ̀rẹ́ wà bàbá. bó ṣe sàn yí oyin gidi náà máa sàn ẹlòmíì bìlífù pé oyin máa kí oyin mi è kí rárá oyin á máa sàn tí ó dàbí omi tí ó sì jó oyin gidi. ẹ ti sọ ẹ bàbá. oyin á sì máa kí tí ò ní lọ́wọ́ Ọlọ́run rárá sọ oyin kan nù o. irisi kan nù ni. béèyàn bá wà bínú Ọlọ́run yẹn gbọ́dọ̀ tẹ́lẹ̀ yìí fún yàn. àfi tó wọ gan ọba sẹ́ni ọ̀nà tó tún lálàáfíà tí yẹn fi lè ra oyin gidi ni kéèyàn lọ́dọ̀ àwọn tó bá ta nǹkan súnà. àbáwọn tó náà bá ń tewé ọmọ tó ti pẹ́ díẹ̀ tó dóyin gidi mọ̀ tí ò ní jàǹbá yín tó sì jéèyàn rí o ṣeun ẹ̀mí rẹ̀ ó gùn lórí dáadáa. amina. torí pé oyin mà lálàáfíà púpọ̀ oyin mà dáa gan. àǹfààní sì ń bẹ́ẹ̀ tó pọ̀ kí ti pé ká wá gbé sílé ká máa wá tọ̀ ọ̀la. inú mi kún oyin tí máa mẹ́bi báyàn. Allah. bẹ́ẹ̀ bá dájú mu oyin kọjá bó ti yẹ. ẹlòmíràn mọ pàtàkì oyin lẹ́yìn kọ́kàn máa la. ọmọ pé àmójú oyin ìmọ̀ múnú rún yẹn. bàbá ní ẹ̀ bá ti wá mú tó bá mú mi tútù le yọ gbádùn ààrẹ. ọlọ́mọdé yóò dálé kìámà àmọ́ kí èèyàn mú mi gbóná lé yẹn yóò lè dissolve gbogbo nǹkan tí yóò ṣàkóbá fún ẹ. Inshallah. ọ̀nà tá a fi dé oyin máa ọ̀pọ̀ gan. sọ̀rí pé lẹ́yìn náà. irisi kan tó rè. irisi kan tó rè. a kà fẹ́ fi hara wa ní oyin a lè máa bá a pàdé eléyìí báyìí. irisi kan nù. irisi kan nù. original ni bàbá Ìgbò ní tẹ́lẹ̀ yìí. tí ẹ bá wò lójú báyìí
èwo lèyàn fẹ́ mú lọ́jà. bàbá èyàn wò yín pé eléyìí tó mọ́ lólólóló yìí oyin gidi sì ni. eléyìí wojú rí. eléyìí wojú rí oyin sì rèé oyin rè. oyin gidi rèé. bẹ́ẹ̀ Allahu akbar. oyin gidi rè bẹ́ẹ̀ ni. àwọn mímu ó tó wá mọ̀. tábà tó wá wò yìí síra wọn. bàbá. ó jọra wọn àbí ó jọra wọn. ó jọra wọn. oyin gidi rèé. oyin gidi eléyìí náà. bẹ́ẹ̀. àwọn nǹkan tẹ̀ tó máa wá ń ṣèkà wọ́n tún wá lè mú wọ́n wá lè pa oyin wọ́n wá sọ sínú rẹ̀. tí wọ́n wá fara tí wọ́n dà sínú ẹ̀ tí gbogbo ọmọ ṣe rẹ̀. ẹ bá wá jẹ afárá lẹ́nu máa já bútẹ́bútẹ́ lẹ́nu níbi gánmù nígbà kéèyàn jẹ sí gọ́ọ̀mù lẹ́nu. ẹnu mọ oyin sísìn. tí wọ́n ń sìn nílé. tí wọ́n ń sìn ó yàtọ̀ sí oyin mọ bóyin pàdé lára igi òun làwọn eléyìí òun máa dùn òun lélẹ́yìí tí mo fi hàn í máa dùn ju oyin sísìn lọ kò sí ọ̀nà tó oyin sísìn tó fi fẹ́ dùn tó. èyí tó agirẹ́ ní lára igi nínú gbó. gbogbo ọ̀nà tí wọ́n bá wò lè gbé gbà kó lè dùn ló fẹ́ jẹ́ yá sí pé oyin tẹ́ bá rẹ̀ dàrẹ́tì tó jẹ́ pé kì í ṣe pé sísìn ni síbí mẹ́rin tiẹ̀ síbí mẹ́jọ oyin sísìn ní ọkọ̀ fa dídùn ẹ̀. síbí mẹ́rin tiẹ̀. bẹ́ẹ̀ni. ẹ bá fẹ́ lò ó. confam ọ̀nà. Allah. bẹ́ẹ̀ni. oyin gidi wọ́n ni ní oyin dàrẹ́tì lítà kan ó lé lẹ́gbẹ̀rún mẹ́fà. ní lítà rẹ̀ kan. ní lítà rẹ̀ kan tó lé 6,000 naira. ìbò lóyin náà wà nísìnyí. ìgbà táwọn náà ti wá rí báwọn lọ bẹ́ẹ̀ ìṣe wàyí nísìnyí yẹn àbázọ̀lá. bàbá. ìgbà tó yin bá mọ báyìí tó mọ kínkín báyìí. bó ti mọ yìí. 10 dákọ̀ 2,000 plus fún yàn. ṣe pé yọ̀ọ̀ká ọmọ rí ni pé yọ̀ọ̀ká ọmọ rí tọ̀. ìyẹn bíi tí wọ́n bá ti wá lè gbé oyin báyìí kalẹ̀ tí wọ́n bá ní 300 naira ní. ẹ kéèyàn ní òfura. kálukú náà ó lè sáré sí i pé mo sì bóyin pàdé kọ́ra ẹni tó ta fún mi ó nírùngbọ̀n kí wàá ní ti. tí wọ́n tún safara sí inú. ó nírùngbọ̀n kéèyàn fi di tẹ́ǹtì oyin gidi. Allah. ẹlòmíì kan rí i pé irùngbọ̀n gbà fún olójó filẹ̀ kì í ṣe pé tọ́lọ́run wí tànábì wí ni. ó bí ìyàwó rẹ̀ ní ìyàwó ní irùngbọ̀n yìí má gbà fún yín. irùngbọ̀n rẹ̀ ṣe tọ́lọ́ tànábì. kì í ṣe tọ́lọ́ tànábì oyin tún wá rè ó dúdú àbí ó dúdú. èyí tó dúdú yìí. sàbẹ̀ ẹlòmíì ọmọ àwọn òpin bóyin bá dúdú báyìí ẹ bó ṣe dúdú rírí ó dúdú ó tún wá sàn. oríṣi kan tó rè. oríṣi kan tó rè. oyin dúdú ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nísìnyí wọn ò gbà yí pé oyin lè dúdú. ìyá máa dúdú bàbá. tọ dúdú kan rèé èwo ló dúdú jù. eléyìí dúdú jẹ eléyìí lọ gbé yìí náà wá ìkan wà ní jẹ́ríkà mẹ́ gbé yẹn kalẹ̀ ìyẹn tó dúdú ju àwọn eléyìí lọ gbé ti jẹ́ríkà yẹn wá ka sẹ́ díẹ̀ sínú wọn mọ́rí yẹn ẹ wá yìí àwọn oyin ní látọ̀dọ̀ Ọlọ́run wá. dàrẹ́tì tí ò sọ ọmọ ànábì Ádámù ń bẹ. sọsọ ọmọ ànábì Ádámù ń bẹ oyin dúdú rè tá a bá ń sọ̀rọ̀ nípa pé yin ìrà àbázọ̀lá ìwọ rí bi tí ìrà ti ń rin gi ìyẹn oyin aroko ìrà ọmọ lọ báyìí lára igi lọ́tọ̀ ni wọn ò bí dáa. oyin là ń lálà ń gbó. àmọ́ oyin sísìn o tó náà jóyin gidi oyin sísìn ìrà máa rìn lọ́pọ̀lọpọ̀ gbà. làwọn tá sọ fún yín pé kò rí bẹ́ẹ̀. àwọn ọmọ pé irú oyin táwa ń sọ wọ́n rò pé oyin táwa ń pa kókó fún làwa ń sọ̀rọ̀ ń pẹ̀ dísù rè oyin ló náà. àwọn tó bá ti dá oyin mọ̀ wọ́n ti mọ ibi tí èèyàn ti lè ra àwọn eléyìí tí èèyàn bá ń wo oyin eléyìí báyìí nísìn pẹ̀lú eléyìí eléyìí dúdú àmọ́ kan tó dúdú jù gan lọ. bẹ́ẹ̀ ni. ó tún wá dùn jura wọn lọ. pàápàá jùlọ eléyìí tí ń bẹ nínú òkè yìí. eléyìí dúdú gan. ẹ jẹ́ àfẹ́ra wa lẹ́mìí balẹ̀ lórí oyin tá a bá rí oyin kan lélẹ́yìí oyin kan rèé. sẹ́ẹ̀dì pé oyin funfun lélẹ́yìí náà. bẹ́ẹ̀ ni. sẹ́ẹ̀dì pé oyin funfun lélẹ́yìí náà. oyin ló póríṣiríṣi bá mú yìí. sẹ́ẹ̀dì pé bó ṣe póríṣiríṣi. Ọlọ́run ló wí bẹ́ẹ̀ pé mukhtalifun alwanuhu fi istifa'u linnas. Ọlọ́run ní àwọ̀ rẹ̀ ọjọ́ra wọn o. ẹ wo sẹ́wárí léyìí. léyìí ń kì. Ọlọ́run lọ́wọ́ sóyin yìí rárá kì í sóyin tó wá látọ̀ gbogbo. lọ́mọ fò yìí. gbogbo bá ṣe máa fò yìí. ọmọ ànábì Ádámù nù. ọwọ́ ànábì Ádámù nù. wọ́n tún wá máa ṣe jura wọn lọ ní ìmí máa fi fẹ́ jo oyin gidi lójú yín àmọ́ níbi títọ́ wò ìbẹ̀lẹ̀ ti mọ̀ ẹni bá dá mọ̀ yóò wá mọ̀ ẹni tó bá dóyin mọ̀ yóò wá mọ̀ bẹ́ẹ̀ níbi òórùn oyin rèé mashallah abázọ̀lá bàbá o ní ṣubú dànù àmín
àní bẹ̀rẹ̀ dànù. àní bẹ̀rẹ̀ dànù àní nàró dànù. káì. oyin rèé àní lóso dànù. oyin nù òórùn rẹ̀ gan yàtọ̀ àbí ó yàtọ̀. láwọn oyin gidi tá à ń sọnù ni. àwọn oyin rèé sẹ́ni pé ẹnu mọ ọ̀nà tí yẹn tẹ̀ tó bá ti dóyin mọ̀ ọ̀dọ́ òórùn rẹ̀ mọ̀ ọ̀dá ìtọ́wò rẹ̀ mọ̀ ìwọ mọ́yìn lọ́ọ̀rà lọ́dọ̀ àwọn tó bá nígbà gbogbo sí wọn ní jàǹbá ẹ̀. àyàfi tó bá yẹ pé ní tóun náà bá ń ta tóun náà bá dóyin gidi mà lókù tẹ́ pé òun náà kàn rà níbi tó ti rà wọ́n kà sọ fún pé oyin gidi ni. òun náà sì rà ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lómi gan òní dóyin mọ̀. torí òun gan ọ̀dà mọ̀. torí kọ̀ ọ̀rẹ́ yín rí. irú ẹ̀yin tẹ́yin ti pẹ́ bẹ́ẹ̀. ìwọ náà ń gọ́ kí ló dé má ti ṣe mí nìkan. ní oyin ní pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìrà onírin oyin amanta ń wí. ó láwọn oyin tá à ń sọ o. ó láwọn oyin tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀. kẹ́lómi wá ní ìrà oyin rèé ẹlòmí bìlífù pé oyin èkì. ó gbọ́dọ̀ san ni. ó gbọ́dọ̀ san ni. Allah. oyin rèé. oríṣiríṣi la nílé. bẹ́ẹ̀ ni o. oyin rèé. tá fáwọn èèyàn o. oyin rèé. a lè ṣàlàyé fún yín ni o. ẹ wo bó ṣe rí. bàbá òun ló dàbí. òun ti tún mú gan ló tún jẹ́ ọyọ́ bá àwọn oyin á máa dì. oyin máa dì. bẹ́ẹ̀ ni dépò pé tẹ́ ẹ bá ra oyin lákòókò yìí àfàìmọ̀ kẹ́ni tó ra ọlọ́mọdé yẹn sọ́ọ̀tì ni tẹ́ ẹ bá gbé sóòrùn kọ́ yọ oyin tẹ́ ẹ rọ ní jẹ́ríkà méjì jẹ́ríkà kan lẹ́ẹ̀ fi rọ. torí yóò ti dì. tó bá wá dì báyìí yóò dàbí ṣúgà lójú àwọn èèyàn. ẹni ó bá wá rà ni ó pè fún. ẹni tó bá wá rà ni ó pè fún torí tóun bá ti gbé sóòrùn yóò máa yọ ni. yọ. àmọ́ bẹ́ẹ̀ lómi bá rí oyin báyìí lápèjúwe kéèyàn fẹ́ ro oyin báyìí kẹ́ wá rí oyin báyìí níbi tẹ́ ti fẹ́ rà. kọ́ wá di lọ̀kọ̀tì báyìí. kọ́ wá di lọ̀kọ̀tì báyìí pé wọ́n ti sọ fóun gbóyin èrí báyìí o. kò rí bẹ́ẹ̀. kò rí bẹ́ẹ̀. oyin bẹ́ẹ̀ ń gbà mí. oyin a máa rí bẹ́ẹ̀. oyin a máa rí bẹ́ẹ̀. oyin gidi sí ni. oyin gidi sí ni. afárá oyin gbà mí tóyin bá sùn léra wọn tẹ́ ẹ̀ bá tètè rẹ̀ táfárá bá sùn léra wọn àmọ́ níbi jíjẹ rẹ̀ lẹ́tì mọ̀. níbi jíjẹ afárá yẹn. ìyẹn ni tí o bá dóyin mọ̀ níbi òórùn níbi jíjẹ rẹ̀ lẹ́tì mọ̀ ọ̀nà tí èèyàn fi máa dá oyin mọ̀ ọ̀sọ̀tọ̀ọ̀tọ̀ gan àmọ́ gbogbo oyin ẹ̀kan náà sí ẹ̀tọ́ sínú omi. ìrárìn. kàtìkàtì mú ọ̀nà tó rọrùn jù ọ̀nà tó jẹ́ ọ̀gá tẹ́ fi lè dóyin mọ̀ ní kẹ́tọ̀ wò. fẹ́ni bá máa tẹ́sítì ẹ̀ lẹ́nu. fẹ́ni bá máa tẹ́sítì oyin ọ̀nà òórùn rẹ̀ oyin ní òórùn. fẹ́ni bá gbóòórùn. fẹ́ni bá gbóòórùn tá bá ti mísì kankan mọ́ oyin tí wọ́n mísì mọ́ ẹ̀ sì máa gbọ́ lára ẹ̀ pé bọ́ bá tẹ́sítì ó máa gbọ́. ẹni tí ó bá wá tún níbẹ̀rù Ọlọ́run irú oyin báyìí àwọn tó máa ń fomi là. tó bá wá fomi là ẹni tó bá dóyin mọ̀ ẹ́ mọ̀. tó ti bá ṣe láwùn náà. tó ti bá ṣe láwùn náà tó bá fomi là oyin ẹ́ mọ̀. títóbi rẹ̀ Ọlọ́run. Allahu akbar. títóbi rẹ̀ Ọlọ́run. Allahu akbar kabira. títóbi rẹ̀ Ọlọ́run. àánú Ọlọ́run ní fi wálẹ̀. ọmọ ara yìí. ibi tí a dúró sílẹ̀ nínú ká tó wá tẹ̀síwájú dábàá ti dóyin gidi mà kí wàá la lè máa mísì mọ́. tí yóò mọ̀ fi jàǹfààní fún wa. tí yóò mọ̀ fi jàǹfààní fún àwọn ẹ̀dá. fún ta fẹ́ lò fún. fún ta fẹ́ lò fún ẹ̀rí pé a ti sọ̀rọ̀ ti kọ́lẹ̀ gan a lè ká mísì oyin. ẹ sọ̀rọ̀ tójú náà. èyí tójú náà o nìkan láì mísì nǹkan kan mọ́ bí ẹ bá ń kan sójú lálẹ́ kó tó sùn ojú ti ń ṣe báyìí. oyin gidi lẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí o. oyin gidi là ń sọ̀rọ̀ ń pa èyí o. bẹ́ẹ̀ ni kí inú ọmọ àbágbàlagbà kábù sínú omi níwọ̀n bá kárò papọ̀ kó mú. omi tútù àbí omi gbóná. omi tó lọ́wọ́rọ́ ló dáa jù wọ́n mọ̀ tá dáa púpọ̀ ìbí wọn náà kí ló dé. torí àwọn tí wò wá ń lé ni. láwọn tí wò wá ń lé. àánú Ọlọ́run nífa wà tìyín lẹ̀ àìsàn burúkú Ọlọ́run má fi ṣe wá. bóòlù yà sẹ́ wá máa mísì ẹ̀ fẹ́ni tí ó bá tún ní àwọn àìsàn míì àìsàn ẹ̀jẹ̀ ríru. oyin lọ fún. bóòlù àti lè mísì oyin pẹ̀lú garlic powder ẹ̀. tọmọ bá fẹ́ yàrá ìgbọràn lẹ́yìn tó sì ń kírun déédéé ń sàskar àmọ́ tí máa wù náà ni pé kọ́sà máa dá wa lálẹ́ kọ́mọ máa ṣe kẹ́yìn náà máa pé ọmọ yìí ìdí ń bá po yìí ọ̀rọ̀ yìí ti fẹ́ kú dúdú lásán. ká mísì oyin pọ̀ mọ́ rúmọ́n powder ká mísì ẹ̀ mọ́ kọ́mọ lo síbì kan láàárọ̀ síbì kan lálẹ́. kọ́mọ síbì kan bá ti mísì ẹ̀ tán kọ́mọ bu síbì kan sínú omi tó lọ́wọ́rọ́ díẹ̀ kọ́kọ́ mọ́ láàárọ̀. èyí tó ṣẹ̀ṣẹ̀ ló lọ gbé lọlé aláyẹ̀ òkè ọmọdé kiri bá mi. ẹ bá yẹ̀ wò tí wọ́n máa sọ fún ọ pé ọmọ yìí àwọn ẹgbẹ́ ní dààmú ẹ̀. àwọn ẹgbẹ́ ní dààmú kí ló dé. subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.